Òwe Yorùbá kan ló sọ wípé bá bá jata ká jata, bá bá jàkà ká jàkà. Wọ́n ní èwo ni jata jàkà láì ṣẹyẹ oko. Bá bá jata ká jata, bá bá jàkà ká jàkà. Wọ́n ní èwo ni jata jàkà láì ṣẹyẹ oko. Yorùbá máa ń lo òwe yìí nígbà tí wọ́n bá rí ẹnìkan tí ń ṣe ìsọ̀hún. Yorùbá lè sọ pé sọ̀tún sòsì má bà bìkan jẹ́. Ṣùgbọ́n nígbà téèyàn bá jẹ́ alágàbàgebè, tí irú ẹni bẹ́ẹ̀ tí kò sí tó tá a lè pè ní kò séku kò sẹ́yẹ. Mo ní nígbà tá a bá ríru ẹni tó jẹ́ pé kò séku kò sẹ́yẹ ni, Yorùbá máa lo òwe yìí láti dárú ẹni bẹ́ẹ̀ lẹ́kun. Tó jẹ́ wípé ó ń ṣe sọ́tùn, ó ń ṣe sósì, òun là á rí níwájú, òun náà là á tún rí lẹ́yìn. Tó jẹ́ pé bóyá òun ló ń dájà sílẹ̀, tó jẹ́ pé bóyá nítorí tó ń rí gbà, bóyá nítorí tó ń rí jẹ ni ò fi mọ ibi tí ó dúró. Yorùbá sọ pé lámọ̀rin. Bá bá jata ká jata, bá bá jàkà ká kú fẹ̀ẹ́ kan jàkà. Èwo ni jata jàkà láì ṣẹyẹ oko. Ìyẹn ni wípé jẹ́ kí wọ́n mọ ibi tó bá dúró. Má dúró lẹ́nu ọ̀nà. Àwọn olóyìnbó wọ́n á ní don't sit on the fence. Má dúró lẹ́nu ọ̀nà, jẹ́ ká mọ ibi tó wà gangan. Tó bá jẹ ata, jẹ ata. Tó bá jẹ àkàrà, nípa ló jẹ wá tá pè ní àkàrà. Bó bá jẹ àkàrà, fẹ̀ẹ́ kan kúkú jẹ́ àmọ̀ pákà ló ń jẹ. Èwo ni jata jàkà láì ṣẹyẹ oko. Dúró níbì kan. Jẹ́ a mọ tẹni tó ń ṣe. Jẹ́ a mọ ibi tó wà gan-an. Bí òwe tòní ṣe mọ náà nù àti bí ìtumọ̀ rẹ̀ ṣe lọ náà nù. Ọba mi Èdùmàrè kò ní bá yín láyọ̀ jẹ́. Ọba mi Èdùmàrè kò ní jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ yín. Ẹ bá subscribe YouTube channel mi, Ọlámídé Ọlábàtà. Mo sì lè já yín tàn mọ́ nígbà kankan. Ètí ìgbà mi táwọn fi pàdé ńkọ́. Akínọlá Ọlámídé lèmi jẹ́. Bàbá mi ló ń jẹ́ Àbíóyè. Títí ìgbà náà ńkọ́. Ire o.